gbajúgbajà ni kẹ máa wò. Mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò látọwọ́ Ọláwálé ni kẹ máa wò ọmọ má gbàgbé ọlá ni kẹ máa wò. Tìpá bíìs. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀ pé èwo ló so lóòótọ́ wa ní orí ètò lónìí torí irú àlejò tí mo gbé wá inú jí mọ síbẹ̀. Ẹ kú déédéé wò gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wà ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa wo ètò wa gbajúgbajà ètò tí ń ṣàfihàn àwọn tó ti ṣiṣẹ́ lámìlaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyè. Àwọn èèyàn mọ̀ pé tàbí àlejò tí mo ní lónìí ó yẹ kẹ́ẹ̀ tí ẹ ti lé ń gbà tí mo ṣe tìkátì tìtìpá gbidigbidi gbidigbidi ingbis pàṣípàmọ́ ṣe nu wọ́n gbẹdọ̀ gbẹ sójú kan wọ̀ àlejò wa fún tòní àwọn náà ni ẹ dárúkọ ara yín fáwọn. Orúkọ tèmi ni tèmi tọpẹ àyín wọlé. Tí gbogbo èèyàn mọ̀ sí tistics. Eyín gangan ni iyọ̀ ọbẹ̀ tèmi tọpẹ àyín wọlé tí gbogbo èèyàn mọ̀ sí tistics ní àlejò wa lónìí. Àlejò wa kò nílò kásẹ̀ tí ẹ mọ sọ fẹ́yìn ara lé mọ́ wọ́n ti kó gi lọ́wọ́ ẹ ti ráwọn onírúurú àwọn nǹkan tí wọ́n fi lu drums níbẹ̀ kò nílò kásẹ̀ mọ́ bí wọ́n pé iṣẹ́ wo ni wọ́n yàn láàyò but kò ní yé ebi yẹn náà irú iṣẹ́ wo gangan lè níyàn láàyò tẹ̀sí lànà láka lẹ́nu rẹ̀. Iṣẹ́ tí mo yàn láàyò tí mò ń ṣe náà ni pé kí n máa lu. Irú lu ẹ pé àbíṣègbò ń bẹ àbàlá ń bẹ ìyá ń bẹ èwo nú rẹ. Drum set ni. Drum set drum set ni àlejò wa fún tòní máa lù. Drum set ẹ tí ń lu drum set yìí nìsín ó ti tóbi ọdún mélòó. Yóò ti lé ní 15 years tí n bá tí o bá ṣe sí bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ. 15 years ó túmọ̀ sí pé àlejò wa ògbóǹtarìgì alujáàsì ní àlejò wa fún tòní láti bí 15 years sẹ́yìn lẹ́ ti ń lu drum set. Àtìgbà tẹ́ ti wá ń lùlù ṣé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lu gbogbo ẹ̀ kàn ń dán lọ ní ẹ̀ tí ẹ̀ ní wàhálà kò sí ìdojúkọ kankan àbí. Ìdojúkọ wà o wàhálà dẹ wà torí àti lùlù kò easy torí láwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan dẹ̀ mọ̀ ṣe ẹ̀fẹ́ lálẹ́fù ni wọ́n ní àlẹ́fù oríṣiríṣi àlẹ́fù lọ bí oríṣi mẹ́fà wọ́n lọ bí oríṣi mẹ́jọ so gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ṣàfẹ́wò gbókè kí n ṣe ẹ̀ṣá balance ẹ̀ ẹ̀ tún máa láwọn drama ẹgbẹ́ àmọ́ wo nǹkan mi online pípé à ok wọ́n ní drama kan báyìí náà ṣàfẹ́ gbìyànjú gbókè nǹkan tí drama ẹ̀ ṣe òkè mi náà ṣe tún nǹkan wàtá máa pè ní creativity pé nǹkan tí drama ẹ̀ ṣe òkè mi náà ṣe tún wò lọ́nà mi tí mo tó lè gbà ṣe ara wọn challenges tá wọn nínú. Ẹ dàpọ̀ ṣé ẹ tí ì rí nǹkan tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ìṣòro bíi kí ẹ fẹ́ lùlù nísìn tàbí kẹ́ ẹ ti máa lù lọ kẹ́nìkan kan gbé orin bóyá ẹ̀yin lu highlife ẹnìkan kan gbé orin bíi wọ́rọ̀ ni ṣé mo pé ìgbà tí ẹ bá ra àwọn yóò mọ ní irú olùlù wo ní lùlù kù nìkan ni fẹ́ mọ ẹni tó gbé orin pé òun ló gbé ẹ ṣé èyàn náà ṣe ìṣòro. Ìṣòro ni ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́ àyè jẹ́ káwọn èèyàn mọ̀ àwọn aládètè dàbàtẹ̀ mo pé ìṣòro náà ló yẹ kó tún jẹ́ bí èèyàn lùlù tí inú èèyàn tí inú bẹ́ẹ̀ lù téèyàn ti sọ̀pọ̀ àpọ́ yín báyìí kíkí ọ̀kàndá pawó. Nítorí ẹ̀ láṣẹ wọn ní kí ní ss nínú báàgì ẹ bá wọn ní báàgì yìí ṣe wáá bí air strike márùn ló tún wà bẹẹ. Nínú báàgì yìí náà. Bẹ́ẹ̀ni nítorí tí kíbá kan tètè mú kí ẹ̀kan nínú ètò ẹ̀tún nínú báàgì kẹ̀ fínlọ́pọ̀ mo kàn ní bá yín fi sọ́wọ́ àárín báyìí ni mo fẹ́ kẹ́ ẹ rọra sọ ìtàn ayé yín ní ṣókí fáwọn tí ń wò wọ́n. Níwọ̀nba ní ṣókí nǹkan tó ti ẹ̀ gbé mi déèdì music gan ni agbára pé nígbà tó kọ́ fún mi láti mi ṣàgbá ẹ̀ fáwọn àti music mò ń. Ó túmọ̀ sí pé drums dẹ́ lu àti iléèwé lẹ́tí ẹ̀ tó ti kọ́. Àti iléèwé so wọ́n ti ẹni wọ́n bá ní final tó kọ́ mi ti jáde báyìí wọ́n bá tún ní music ni orúkọ mi ti ṣàwọn ìjẹ́fẹ́ kan sí pé mo lè rú àwọn final ti mo ṣe bẹ̀ẹ̀kan lọ ṣe music yẹn ìdílé náà tiẹ̀ tún wá bí mi sí ìdílé àyẹn wọlé mi so ìlú náà ni wọ́n lù ń bẹ̀ káṣẹ́ tó sọ pé ẹ̀bùn tún ni. Ká sọ pé ẹ̀bùn ni ṣùgbọ́n níìsín agbọ́nú kọ́ yín pé àyẹn wọlé mo sì wé àwọn àyàn bíi ká lu ìlú gángan ìyá lù ẹni wọn kí ló dé yín ò fi lu gángan tẹ́ẹ̀ mọ lu àwọn èyí tó fi jẹ́ pé drum set yìí ní ẹ̀yìn láàyò. Ibi tí ọkàn mi wà gangan ni ibi tí mo ní passion fún gangan. Ẹ̀yin ò ní kò ní kẹ́ ẹ lu bí àwọn àlejò wa kan tá a gbé wọ́n gbà kan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí ń jẹ́ àyàn báyọ̀ àyàn wọ̀ bí tọ́ jẹ́ pé tọ́ bá mú kọ̀ǹgọ́ báyìí tí ń bá ń fi lù dára báyìí kódà bó kù ń kú lọ báyìí yóò dìde yóò jò kí ló dé yìí tó tí ò fi wá wù ẹ̀yìn bẹ́ẹ̀ ṣe jọ́mọ aláyàn kẹ́yìn náà mọ̀ lu àbí nítorí pé bóyá wọ́n mọ láwọn ń lu ògbẹ̀gì mi ò tó nǹkan kan ní. Ó wà lára nǹkan tí mo fẹ́ wọ̀ kankan lé lórí ni pé kí n náà tiẹ̀ mo láì díẹ̀ díẹ̀ bọ́ kí n tiẹ̀ tó mọ̀ sí
ọgá mi kan jẹ ti pè mí gangan báwọn pílò mele rinda ẹni mo lọ báwọn pílò mele láwùtì tí gbogbo ẹ jẹ yá nígbà mo jẹ dún lu mele. adúbẹ́ ní tá à ń sọ fún yín nù gbogbo ẹ̀yìn tẹ̀ ń wà yín tẹ̀ jára lé gbogbo iṣẹ́ tá a bá rí tá a bá ń ṣe báyìí ẹ jẹ́ àṣẹ pẹ̀lú gbogbo agbára wa ká fọkàn wa sí ká mọ̀ wo ìdójúkọ ká mọ̀ wo ìdójúkọ tá a bá rí bẹ́ẹ̀ gbogbo iṣẹ́ tá a bá yìí gbà yíyá wà lè ṣiṣẹ́ tá a nà mí láàkà ìgbà láàlè gbé yín wá sórí irú ètò yìí tí a mọ̀ sí gbajúgbajà ètò yìí ò sì fẹ́ni tó bá jọ́lẹ̀ o àwọn tó ṣiṣẹ́ tó làmì láàkà lẹnu iṣẹ́ tí ń yàn láàyò ìnà ètò yìí wà fún ẹyìn àlejò wa ẹyìn drums yìí ǹjẹ́ ó ṣeéṣe kéèyàn ọkọ ẹgbẹ́yìn lè ṣe ẹ lọ léèwé rẹ ni ṣé tèmi náà bá fẹ́ mi ṣe ṣé mo lè wá sọ pé tọ mọ ọ̀gá mi ò mọ fẹ́ kọ́ sẹ́ ẹ tí wọ́n mọ̀ mi wá gẹ́gẹ́ bí ọmọ ṣẹ́ séèyàn máa kọ. ìyẹn máa ń kọ kò sí nǹkan tí ò sí ní kíkọ. téèyàn bá wá fẹ́ kọ́ ìlú yóò gbà yàn tó bí ọdún mélòó. ó kò ní ṣe lè gbà yín dọ́dún pátápátá kí wọ́n kájẹ sọ pé bíi 3 weeks tọ́kẹ̀ ni ẹ bá wà mí dáadáa. ẹ̀yin nìsín ẹ láwọn tẹ̀ ń kọ báyìí. mo láwọn tí mò ń kọ mo dẹ̀ lọ́mọ kan gan kékeré tí mò ń train wọ́n ti di ra drums fún mi mo ti di 3 years old lọ. tẹ́ ẹ máa ń kọ tí sì máa ń lù. ó jẹ́ ìṣe ń lù ọmọ ọdún mẹ́ta ni. gbogbo ẹ̀yin tẹ̀ ń wo wà lé wọ́n láwọn lọ́mọ kékeré kan tó jẹ́ bí ọmọ ọdún mẹ́ta táwọn kọ ẹ já lọ wo ohun tán ti ẹ̀ kọ́ wọ̀nyí ẹ já wo nǹkan tí ń ṣe ẹ já òkan ṣe kọ ẹ já òkan náà ṣe ń lù. ètò gbajúgbajà ni kẹ máa wò. pẹ̀lú gbogbo bí ṣe ń lù tí tọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń bẹ́ ń ta tẹ́ ń yọlẹ́ ẹ̀wù ọmọ inú yín ní lùlù yìí o ọmọ ọdún mẹ́ta ẹni ń kọ́sẹ́ lù ní ń kọ́sẹ́ drums lọ́dọ̀ tèmi tọ́pẹ́ àyẹ̀wọlé tí gbogbo èèyàn mọ̀ statistic àwọn ní ọkọ ọmọ tá a wò tán lórí mú màwòrán yìí ní ìsìn àwọn ní ọkọ ẹ̀wù ọmọ náà ṣe ń lùlù tí inú èèyàn sì ń dùn ó túmọ̀ sí pé ìwọ pàápàá o lè mọ lùlù tó o bá rí pé o ṣiṣẹ́ kankan tó o kàn tó o fi mọ dàgbòrò tó o mọ sí ọ̀rá ìtsà o lè wá sọ́dọ̀ alàgbà àyẹ̀wọlé tèmi tọ́pẹ́ wọn ò kọ́ yín bẹ́yìn náà ṣe máa lùlù gẹ́gẹ́ bí ọmọ tá a wò tán nìsín tẹ́yìn náà sì máa lù dáadáa tẹ́ máa lọ ẹ̀ ló ní orílẹ̀-èdè wa bíi àìtún lóòkè òkú ẹ̀tún lọ́ọ́ lù ú àní àbí sọ pé ká yé fi àsìkò wá ṣòfò ẹ jẹ́ wà kankan tó ṣe kókó ká dì mọ́ àlejò wa ìwà mọ̀ ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ tí ń bẹ́ ń ta ní ìsìn. ìmọ̀ràn tí mo ní fáwọn ọ̀dọ́ tó wà ń ta ní ìsìn pé kó máa sọ ọ̀gá pé music is life torí music pay because mo máa sọ pé ọlọ́run ní kí n mọ instrument play pé mi kò bá tiẹ̀ sí mọ́ dúró káàkiri kí n mọ́ náwó sókè at least wọ́n máa sọ pé ọ̀gá tó ọgọ́ ta ó wá láàárọ̀ pé kò lé búrúkú kẹsì ẹ̀ má rí programme lọ́ba ibi concert ẹ̀ dẹ̀ máa play wọ́n dẹ̀ sanwó fún mi àwọn owó yẹn náà lẹ́yìn náà tó fi manage ju kí yẹn kàn máa rè káàkiri gbogbo náà. a ti ẹ̀ gbọ́ pé àwọn sọ́ọ̀sì kan wọ́n máa ń gbàyàn pé tọ̀ gẹ́gẹ́ bí nítorí ẹ wá máa lu sọ́ọ̀sì wa a máa sanwó fún yín lóṣù ṣé bẹ́ẹ̀ ni. wọ́n gbà bẹ́ẹ̀ ni. ó túmọ̀ sí pé ẹ̀yin náà ní sọ́ọ̀sì kan tẹ́ tí wọ́n ti gbà yín báwọn. àwọn oníjọ́ọ̀jì náà ti gbà mí. bó yẹ tó láwọn olórin kan tẹ́ ẹ̀ mọ sẹ́ láwọn olórin. mo láwọn olórin tí mo máa ń play fún mi wọn náà ni wumi ibikunle ṣọlá bankole wọn ṣàpọ̀ lọ jáde rẹ lóríṣiríṣi. ó túmọ̀ sí pé ní orí ètò gbajúgbajà ní ìsìn báwa náà bá pè yín pé tọ a fẹ́ ṣe ìnáwó kan fún olóòtú wa o tàbí nǹkan kan ẹ wà ẹ sì bá wa lu drums fún ọ lágbàlógó náà àwa náà sanwó fún yín. gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lé àlejò wa ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu wọn wọn ní àwọn tó máa ń lùlù káàkiri fún gbogbo àwọn èèyàn wọn náà máa ń lùlù káàkiri fún gbogbo àwọn èèyàn bóyá ibi tán ti ń ṣe ìyàwó ni o wọn ń ṣe òkú àgbà ni o wọn ń ṣe bẹ́ẹ̀ dè ní wọn máa ń pè wọn ń lọ bẹ̀ wọn lùlù fún wọn tán bá sì fún bẹ̀ wọn ó ṣe kí ni wọn gba owó ọmọ gẹ́gẹ́ gbogbo èèyàn náà sì mọ̀ pé owó ni kókó àlejò wa ìyẹn wàá mọ̀ ẹ ṣe lè àwọn nǹkan tá ẹ gbé wá sí bí àwọn nǹkan kan bẹ́ẹ̀ mìtọ́ jẹ ọmọ drums ẹ̀ tàbí ẹ̀yìn bá wá gbé jáde kẹ́ ẹ sọ́kọ rẹ̀ fún àwọn tí ń wò wá ní. ilé tó wà lọ́wọ́ mi ní ìsiná ń pè ní drum pad. drum pad kí ni iṣẹ́ ilé báyìí. ilé ó wà yìí sí bẹ́ẹ̀ kan jí ní àárọ̀ kùtùkùtù bẹ́ẹ̀ kan fẹ́ ṣe a máa ń pè kan ní hand exercise. níbi ìṣòṣe eré ìdárayá fún ọwọ́ eré ìdárayá gbé ọwọ́
tẹ́dẹ̀ ìyá kan sí orí bẹ́ẹ̀dì tí ẹ̀dẹ̀ máa pílẹ̀ dáwọn ẹ̀ ti ṣe rìhásà yín tán ẹ̀dẹ̀ máa jù sínú bá ó dẹ̀ wà ízí àti gbé ṣáàfù gbogbo ẹ̀yìn ara lé rí pé lórí ètò wa lónìí nǹkan kì í bẹ̀ sí èmi náà lè mọ̀ ọ́ lùbẹ̀ ṣe ní tí n bá ti áwọn ọ̀lú lónìí gbogbo ẹ̀yìn èèyàn mo dé ṣètò mọ́ ẹ mọ̀ pèmí káàkiri èmi náà mọ̀ álùlù mọ̀ gbogbo. ó túmọ̀ sí pé èmi náà ti di ẹni tí ń lu drum set èwo ló tún wá wà ń bẹ̀ kí ni ẹ sọ pé lè o. igi ìrùlélẹ̀ drumstick a ní rẹ́gbẹ̀ẹ́ dadẹ̀ lágbẹ̀lẹ̀ ọ̀dọ́ ẹgbẹ́ àwọn ọmọ yẹn lè bá wọn lọ sọ mi bẹ́ẹ̀ ni agbọ̀lélẹ̀ ó ní nǹkan táwọn náà tún wá sí ní drums. Èmi rò pé akéde ọba ní ìgbà ìlú láti fi máa kéde ọba. Iṣẹ́ ìtọ́wọ́nú. Ìwúrẹ́ tó kọ́ ewé lẹ́yìn sìn, brush la máa ń pè é. Brush. Drum brush ni. Oníṣẹ́ tó náà ṣe ń di drums. Ẹ̀lẹ́ mi máa ń wò bóyá ṣé ìjábẹ̀ lélẹ̀ àbí. Bẹ́ẹ̀ bá sọ ìjábẹ̀ lè náà kọ́ pé. O ti níṣẹ́ tó ń ṣe bá gbàdá máa kọwọ́ sí ìbùdó tẹ́gbàá fẹ́ jẹ́ kí n pariwo tó dẹ̀ máìkì gbogbo drums ní ẹ̀pẹ́ sàǹdì jura wọn lọ. Ìwé ilé ìlẹ́kàn la máa fi kàn án kí ẹ tó lo ètò jẹ́ ẹgbẹ́ onígi. So ètò tún wà ń bí snare drum lélẹ̀. Ètò jẹ́ snare gangan lélẹ̀. Ètò jẹ́ snare drum. Ee màá mọ mi mọ rí lè dáadáa. Snare drum lélẹ̀. Tòwó dáná náà ti dánmà náà bá ní ti ẹ̀rí fẹ́lẹ̀ program gbẹ ọ̀dẹ́gbẹ́ ìjábà ń bẹ̀. Tí ó ti ya tán tí ó inú yóò dẹ̀ lè dùn bọ́dẹ́ bá ti gbé tọ̀dọ̀ yín dání yóò máa wà ízí àfún yín àti play fẹ́fẹ́ play. Eléyìí ni tó ṣe é lù báyìí. Ó ṣe é lù. Ẹ tún dà wà ní ilé ìwé pàyàmọ́rí tá a bá ti wà lórí àṣẹ ń bì wa ẹnìkan ni ó gbé lọ́ báyìí lẹ́nu ìpọnmọ́ àlejò wa fún tòní gbajúgbajà ẹni tó ń lò ní ẹ ti pé lórí ètò wa lónìí nǹkan kì í síbẹ̀ ǹjẹ́ ẹ ní iléeṣẹ́ kan tàbí bóyá ọ́fíìsì kan. mo máa ń ṣe home service mo dẹ̀ ní nǹkan tí mo fi ń kọ́ àwọn èèyàn gan lọ́dọ̀ mi nílé wàhálà àwọn plans mi ni pé mo ti ẹ̀fẹ́ níbì kan tẹ̀ pé drums ló máa wà ń bẹ̀. táwọn yóò máa wá sí wa fún ọlẹ́ tí wọ́n jẹ́ students tó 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 jẹ́ students 31 04 04 95 95 51 51 kó tó di pé yóò mọ̀ lọ lójú mú màá wò ní ẹjá tó pè lẹ́ẹ̀kan sí 070 70 31 04 04 95 95 51 fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wà nílé nọ́mbà àwọn ló ń kọjá lójú mú màá wò rẹ̀ ẹ̀yin náà ni pé alàgbà àyẹ̀wọlé tèmi tọ́pẹ́ ti wù yẹn mọ̀ sí tsteed tẹ bá ní onírúurú ayẹyẹ tàbí ẹ̀yin náà ti ẹ̀fẹ́ mọ̀ bí a ṣe ń lu drum set ẹ lè pè wọn sórí nọmba wọn n ó dà yín lò bóyá ẹ fẹ kí wọn máa kọ yín nílé ni bóyá ẹ sì fẹ máa wá kọ lọdọ wọn ni wọn ráyè iṣẹ tán ṣe nu wọn wà kọ yín ẹ bá wa dúpẹ lọwọ gbogbo àwọn olólùfẹ ètò tí wọn wà ní. àmọ dúpẹ ní ọwọ gbogbo ẹyin olólùfẹ ètò tẹ wọn wà nílé ojú dẹ fún wa kò ní fọ ẹ ṣe adúpẹ o. ṣé ta bá tún pè yín lọ́jọ́ ìṣẹ́ tó. láàgbà gbogbo náà wà wọ́n. adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa ó ní ẹsẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀sẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fẹ́ jẹ ètò wa tò ní adúpẹ́ lọ́wọ́ yín. tọ́ a lọ lónìí a lọ lórí a kò lórí ètò fútó ni lílọ tá à ń lọ àdágbére kó àpẹ́ à ń kò ní ayé a kàn fẹ́ kó lórí ètò ni ìyóò tó di jọ́mẹ́jọ lágbára náà. adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ wo ètò wa gbogbo ẹ̀yin tẹ́ ẹ fowó yín ra dátà tẹ́ ẹ fi ń wò ní orí YouTube àtẹ́yin tẹ́ ẹ wò ní orí Facebook àti ní Instagram gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín kò ní rẹ́yìn lágbára náà lójúmọ́ rẹ̀ à ń lọ lónìí a tún padà jọ́mẹ́jọ ó dàbọ̀. ètò gbajúgbajà ni kẹ máa wò mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò. tó gbajúgbajà yíyan ni kẹ máa wò.